bá a bá kọ́kọ́ wọnú ilé kan ìyáálé ilé là kọ́kọ́ kí ẹlẹ́gbẹ̀rin ìgbákọ Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé níbikíbi tẹ́ ẹ ti láǹfààní láti máa wò mí agbédè gbàsà lárugẹ náà lẹ́mẹ̀mí Àkàndọ̀rọ̀ Awíkonko sí Yorùbá parapọ̀ náà lélẹ́yìí mi ta ti ń ṣàṣàrò sọ̀rọ̀ pẹ̀kẹ́lu àwọn nǹkan tọ́rọ̀ mọ́ ìṣẹ̀ǹbáyé tọ́rọ̀ mọ́ àṣà tọ́rọ̀ mọ́ ìṣe Yorùbá ń bí báyìí náà láti ń fi ọ̀rọ̀ jomitoro lórí ẹ̀. Kí ni ta fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ lónìí? Òun náà ni àwọn ọdún ìbílẹ̀ nílẹ̀ Yorùbá. Ọdún ìbílẹ̀ nílẹ̀ Yorùbá kò sí bá ṣe sọ̀rọ̀ àṣà tá a sọ̀rọ̀ ìṣe tá a ní sọ̀rọ̀ nípa ọdún ìbílẹ̀. Ìdí ni pé n tó máa ń kó wa papọ̀ láyé ìgbà kan láyé àtijọ́ nílẹ̀ Yorùbá òun náà ni ọdún ìbílẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọdún yìí náà ló tún wọ́pọ̀ lásìkò yìí tá a sì ń ṣe dáadáa tá a sì ń gbádùn rẹ̀ dáadáa tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn káàkiri àgbáńlá ayé tí wọ́n sì ń wá láti wá bá wa ṣe àjọyọ̀ láti wá bá wa ṣe àbápín àwọn ọdún wọ̀nyí. Tẹ́ bá wò dáadáa gbogbo àwọn ọdún ìbílẹ̀ tọ́rọ̀ mọ́ ti Yorùbá ẹ rí wípé láti ìgbàdégbà àsìkò dásìkò náà la máa ń ṣe lélẹ̀ tó túmọ̀ sí wípé a ní gbèdéke àkókò tí máa ń wáyé ní pàtàkì jùlọ ẹ̀ẹ̀kan lọ́dún ni àwọn ọdún wọ̀nyí máa ń wáyé. Ó ti ní oṣù tí kálukú fi ọdún tiẹ̀ sí àwọn tí ó ṣe tiwọn lọ́dún kìíní àwọn tí ó ṣe tiwọn lóṣù kìíní àwọn tí ó ṣe tiwọn lóṣù kejì. Ní pàtàkì jùlọ Yorùbá kì í sábà fi ìbẹ̀rẹ̀ ọdún kí wọ́n fi máa ṣe àwọn ọdún ìbílẹ̀ nígbà tí ọdún bá ti ń parí lọ tí iṣẹ́ ti ń parí lọ tó ti ń tásìkò ìsinmi tó ti ń tásìkò fàájì tó ti ń tásìkò téèyàn lè ṣe eré ìdárayá náà ni Yorùbá máa ń fi àwọn ọdún yìí sí. Ṣùgbọ́n gbogbo ọdún wọ̀nyí ló ní gbèdéke àkókò tí wọ́n fi ń ṣèkọ̀ọ̀kan wọn. Àwọn ọdún kan bẹ tó jẹ́ pé ẹ̀ẹ̀kan péré náà là á ṣe lọ́dún lélẹ̀ tó túmọ̀ sí pé ọjọ́ kan péré ni máa ń wáyé láàrin ọdún. Àwọn kan bẹ tó jẹ́ pé ọjọ́ mẹ́ta ni máa ń wáyé láàrin ọdún. Àwọn kan bẹ tó jẹ́ pé ọjọ́ méje ni máa ń wáyé láàrin ọdún. Àwọn kan bẹ tó jẹ́ pé ọjọ́ mẹ́rìnlá ni máa ń wáyé láàrin ọdún. Àwọn kan bẹ tó jẹ́ pé ọjọ́ mẹ́tàdínlógún ni máa ń wáyé láàrin ọdún. Àwọn kan bẹ tó jẹ́ pé ọjọ́ mọ́kànlélógún ni máa ń wáyé láàrin ọdún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò wá sí bí a ṣe sọdún ìbílẹ̀ nílẹ̀ Yorùbá tí ò ní mú ijó dání tí ò ní mú ìlù dání tí ò ní mú orin dání. Àwọn ọdún kan ń bẹ tó jẹ́ wípé wọ́n ti ní orin tí a máa ń kọ fún ọdún wọn. Wọ́n ti ní ìlù tí wọ́n máa ń lù fún ọdún wọ̀nyí. Wọ́n ti ní àwọn ijó tí wọ́n máa ń jó fún àwọn ọdún wọ̀nyí. Bẹ́ẹ̀ làwọn ọdún kan ń bẹ tó jẹ́ wípé kò sí ijó tẹ́ ẹ̀ lè jó sí kò sí ìlù tẹ́ ẹ̀ lè lù sí kò sórin tẹ́ ẹ̀ lè kọ sí omi ẹ̀kọ́ náà ni inú fanfàtìmọ́ wà. Níbi tá a ti ń sọdún làṣàmàjà ńlá ti ń sọdún múláwá lélẹ̀ tó túmọ̀ sí wípé oríṣiríṣi àwọn nǹkan ni máa ń jẹ jáde níbi ọdún ìbílẹ̀. Yàtọ̀ sí orin yàtọ̀ sí ijó yàtọ̀ sí ìlù ìtàn sísọ ńkọ́. Oríṣiríṣi àwọn nǹkan wọ̀nyí ló kóra wọn dà sínú ọdún ìbílẹ̀ nílẹ̀ Yorùbá. Bákan náà la máa rí àwọn tí wọ́n máa ṣe eré orí ìtàgé lóríṣiríṣi àti àwọn onídán àwọn oníjó àràǹbarà lóríṣiríṣi. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ni máa ń kóra wọn jọ sínú ọdún ìbílẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ má wá gbàgbé tá bá ń sọdún ìbílẹ̀ nílẹ̀ Yorùbá àwọn ọdún kan ń bẹ tó jẹ́ pé wọ́n ní jíjẹ àti mímu tá a mọ̀ mọ́ ọdún wọ̀nyí. Àwọn kan ń bẹ tó jẹ́ wípé kò sí jíjẹ àti mímu tá a ṣe lásìkò wọn tí ò bá wọn lára mu. Tá bá ní ká sọ̀rọ̀ nípa ọdún àwọn ọdún kan ń bẹ tó jẹ́ pé oúnjẹ ọdún tiwọn òun náà ní iyán. Àwọn ọdún kan ń bẹ tó jẹ́ pé àsìkò ọdún wọn là á jẹ̀gúsí àsìkò ọdún wọn là á jẹṣu. Àwọn kan ń bẹ tó jẹ́ pé ẹ̀wà ọ̀sọ̀sọ̀ ni wọ́n fi sọdún tiwọn. Àwọn kan ń bẹ tó jẹ́ pé àkàrà wọn fi ń ṣe. Àwọn kan ń bẹ tó jẹ́ pé ọ̀lẹ̀ ni wọ́n fi ń ṣe. Àwọn kan ń bẹ tó jẹ́ pé èkuru wọn fi ń ṣe. Àwọn kan ń bẹ tó jẹ́ pé ẹmu wọn fi ń ṣe. Àwọn kan ń bẹ tó jẹ́ pé ògùrọ̀ wọn fi ń ṣe. Àwọn kan tó jẹ́ pé ọtí kà ni wọ́n fi ń ṣe. Àwọn kan ń bẹ tó jẹ́ pé ọtí àgàdàǹgídí ọtí ọ̀gẹ̀dẹ̀ òun náà ni wọ́n fi ń sọdún tiwọn. Lélẹ̀ tó túmọ̀ sí wípé kò bára wọn mu kò papọ̀ mọ́ra wọn. Bákan náà ni ìkan ògbón kejì kálukú ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. À ń gbádùn wọn síra wọn à ń gbádùn wọn lọ́lọ́kan ọ̀jọ̀kan. Àwọn tó gbádùn èyí lè má gbádùn tọ̀hún àwọn tó gbádùn tọ̀hún lè gbádùn èyí bá a ṣe ń jọ ń ṣe wọnú ara wọn nu. Ó ń jẹ́ ká ní ìrírí oríṣiríṣi ó ń jẹ́ ká kọ́ ẹ̀kọ́ oríṣiríṣi ó ń jẹ́ ká mọ̀ nípa nǹkan oríṣiríṣi. Bàbá tó wá ń sọ̀rọ̀ nípa ọdún ìbílẹ̀ ó jẹ́ àsìkò kan pàtàkì táwọn èèyàn máa ń láǹfààní láti ta iṣẹ́ ọwọ́ wọn. Ìdí ni pé ọ̀pọ̀ ló jẹ́ wípé wọ́n mọ àwọn àwọn iṣẹ́ ọwọ́ ṣe dáadáa. Àwọn kan ń fi apẹ̀rẹ̀ ihun wọ́n fi ń dára. Àwọn kan ń wà tó jẹ́ wípé wọ́n mọ ère gbẹ́ dáadáa. Àwọn kan wà tó jẹ́ pé amọ̀ ni wọ́n fi ń ṣiṣẹ́ ọnà.
eléyìí máa fún wọn láǹfààní láti wá ṣàfihàn ẹ̀bùn wọn, ẹ̀bùn iṣẹ́ ọwọ́ wọn, ẹ̀bùn nǹkan tí wọ́n mọ̀ ọ́n ṣe. Àwọn kan ń bẹ tó yẹ pé tí wọ́n bá fi níta fi hun ẹni, tí wọ́n bá fi hun nǹkan oríṣiríṣi àrà ni wọ́n máa fi dá. Àwọn kan ń bẹ tó jẹ́ pé wọ́n mọ ìlẹ̀kẹ̀ hun ní aláràǹbarà tó jẹ́ pé bàbá fi sọ́rùn sí làá dàbí ọba. Àwọn kan ń bẹ tó jẹ́ pé bàbá fi sọ́rùn sí làá dàbí ọbabìnrin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Léyìí tó túmọ̀ sí wípé ìran Yorùbá Ọlọ́run ò dá wa láàbọ̀, Ọlọ́run bá dá wa ní ẹ̀kún, akún dẹnudẹnu, akún dẹ́múdẹ́mú. Bákan náà ni mo fẹ́ lè sọ wípé kíkì la máa ń wà ní gbogbo ìgbà bí ìbọn. Bàbá ń sọ̀rọ̀ nípa ọdún ìbílẹ̀ nílẹ̀ Yorùbá. Ó jẹ́ ọ̀kan nínú nǹkan pàtàkì tí máa ń kó wa papọ̀. Í máa ń sa ojú ẹbí jọ, í máa ń sa ojú ọ̀rẹ́ jọ. Ọ̀rẹ́ tẹ́ ti ríra ti pẹ́, ẹni tẹ́ ti jọ lọ ilé ìwé ti pẹ́, ẹni tẹ́ ti jọ lọ ilé ìjọsìn kan náà ti pẹ́, ẹni tẹ́ ti jọ ṣe nǹkan ti pẹ́ lọ́dún bíi mélòó sẹ́yìn. A tún máa padà sa ojú wa jọ. Í máa ń fa ìrẹ́pọ̀ láàrin ilé sílé, ọ̀rẹ́ sọ̀rẹ́, ojúlùmọ̀ síra wọn, agboolé ságboolé, ìlú sílùú. Torí pé kò sọ Yorùbá ní ọba àyàn lóde ijó, o tún béèrè pé sára ilé àbí òle. Ẹni tára rí olè yìí jó, níbi tó bá sì ti bá tí wọ́n ti sọ pé wọ́n ń sọdún àjọyọ̀ wọn ń ṣe ń bẹ̀. Ẹni tínú ẹ̀ dùn kì í sunkún. Lélẹ̀ tó túmọ̀ sí pé àwọn tó wá bá wa sọdún wọn wá bá wa ṣàjọyọ̀ ni. Àwa náà fi tìdùnnú tìfẹ́tìfẹ́ àá fi gbà wọ́n mọ́ra. Bákan náà tí wọ́n bá ń ṣe ọdún ìbílẹ̀ láwọn ìlú káàkiri, ọrọ̀ ajé ìlú ọ̀hún máa ń rú gọ́gọ́. Ètò ìgbáyégbádùn bẹ̀ ì máa ń rọ̀ sọ̀mù lásìkò ìgbà náà. Ìdí ni wípé tí Yorùbá bá ń ṣe ọdún wọ̀nyí, a kì í ro ti ẹ̀yà, àìrò tẹ̀sìn. Ẹ̀sìn kan lágbájá ń ṣe, ẹ̀sìn kan lágbájá ò ṣe kankan wá lásìkò ìgbà náà. A máa gbé ẹ̀sìn tìṣẹ́gbẹ́ kan. Bákan náà ni àìrò tọrọ òṣèlú. Ẹgbẹ́ kinní kan, ẹgbẹ́ ha ni eléyìí ṣe, ẹgbẹ́ bí làwọn èyí wà, ẹgbẹ́ dí làwọn èyí wà, àwọn eléyìí ló wà nínú ẹgbẹ́ he àtẹgbẹ́ hẹ. Kò sí nǹkan tọ́kàn wá. Ntọ́kàn wá ni wípé ì máa ń kó ojú gbogbo wa papọ̀, ì máa ń fa gbogbo wa mọ́ra, ì máa ń fi ẹ̀rín àti ìdùnnú sí wa lára lásìkò kásìkò tá a bá ń ṣe àwọn àjọyọ̀ wọ̀nyí. Lẹ́yìn tí mo ti wá sọ eléyìí, ẹ má gbàgbé wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọdún wọ̀nyí bó ti wò kí wọ́n ní orin tí wọ́n ń kọ, ìlú tí wọ́n ń lù àtijọ́ tí wọ́n ń jó tó, àwọn ijó ìgbàlódé, àwọn ìlú ìgbàlódé, àwọn orin ìgbàlódé náà wọ́n máa ń kópa pàtàkì nígbàkigbà tá a bá ń sọdún ìbílẹ̀ nílẹ̀ Yorùbá. Mo ń sọ̀rọ̀ nípa orin bí orin jùjú. Àwọn yìí ó ti to irinṣẹ́ wọn kalẹ̀ gàgà gúgú bóyá lọ́jọ́ tá a fẹ́ bẹ̀rẹ̀ ayẹyẹ àwọn ọdún yìí tàbí ní pàtàkì jùlọ ọjọ́ tá a fẹ́ ṣe àṣekágbá ẹ̀. Àti jójó ìbílẹ̀ tọrọ̀ mọ́dún, àti lùlù ìbílẹ̀ tọrọ̀ mọ́dún, àti kọrin ìbílẹ̀ tọrọ̀ mọ́dún. Ṣùgbọ́n àwọn olórin bí olórin jùjú, bí olórin àpàlà, àwọn bí oníwákà, àwọn tí wọ́n ń kọ sẹ́ńwẹ́lẹ́, àwọn tí wọ́n ń kọrin àwúrèbe, àwọn tí wọ́n ń kọrin ìjálá, àwọn bí onídàádákúàdà, àwọn tí wọ́n ń kọ fújì, àwọn tí wọ́n ń kọ rárá, àwọn tí wọ́n ń sun rárá, àwọn tí wọ́n ń kọ bọ̀lọ̀jọ̀. Gbàǹjáre o ẹ bá mi wá yàwó bójọ́ mọ̀ ṣe gbélé. Gbàǹjáre o ẹ bá mi wá yàwó bójọ́ mọ̀ ṣe gbélé. Nínú ọmọ lára, nínú ọmọ nìyí ẹ bá mi wọ ọmọbìnrin kan ṣe gbélé kí n róhùn ṣáyà. Nínú ọmọ lára, nínú ọmọ nìyí ẹ bá mi wọ ọmọbìnrin kan ṣe gbélé kí n róhùn ṣáyà. N ò kọ́ di ńlá, n ò kọ́ di bẹ̀bẹ̀rẹ̀, ìdí àgbẹ̀ ní jù sẹ́wọ̀n ọba gbogbo yẹn borí yẹn ni. Lélẹ̀ tó túmọ̀ sí wípé tìdùnnú la fi ṣe nǹkan tí wọ́n ń pè ní ọdún. Àjọyọ̀ ọdún ìbílẹ̀ nílẹ̀ Yorùbá ìmọ̀ọ́dún ìmọ̀ ńlá rinrin gan débi pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n jẹ́ ọmọ kéékèèké, tí wọ́n jẹ́ àwọn tí ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀ ni wọ́n máa ń láǹfààní láti kọ́ oríṣiríṣi ẹ̀kọ́ lẹ́nu àwọn àgbàlagbà, láti rí oríṣiríṣi ìrírí, láti kọ́ nípa oríṣiríṣi eré ìbílẹ̀, ijó ìbílẹ̀, orin ìbílẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àti pàápàá wọ́n máa ń ṣe àpọ́nlé àti àyẹ́sí àṣà àti ìṣe Yorùbá dáadáa. Bàbá wa ń sọ̀rọ̀ nípa ọdún ìbílẹ̀ nílẹ̀ Yorùbá. Ó máa ń jẹ́ okùnfà fún àwọn ìlú àmúlégbè láti wá wo báwo lẹ ṣe ń ṣe nílùú yín. Àtàwọn èèyàn tí wọ́n fẹ́ràn afẹ́, tí wọ́n fẹ́ràn ìgbádùn, tí wọ́n fẹ́ràn ìnàjú, tí wọ́n fẹ́ràn láti máa kọ́ ẹ̀kọ́ láti ìlú kan dé ìlú kan, láti máa wá ìrírí kún ìrírí, láti máa wá nǹkan ìnàjú láti ibìkan débìkan.
bóyá nítòsí àbí lókè òkun wọ́n máa ń fẹ́ràn láti máa wá bá wa ṣe àwọn ayẹyẹ ọdún ìbílẹ̀ wọ̀nyí. Tí wọ́n bá wá wọ́n máa ń fún ojú wọn lóúnjẹ torí pé ojú ò lóúnjẹ méjì tí jẹ ju ìran lọ. Wọ́n á fojú wọn lóúnjẹ dáadáa, wọ́n á tẹ́ra wọn lọ́rùn, wọ́n ó sì gbádùn ara wọn dáàyè kan. Ìdí nìyí tá a fi máa ń rí wọn ní gbogbo ìgbà tá a bá ń ṣe àwọn ọdún ìbílẹ̀ wọ̀nyí. Bàbá wa ń sọ ọdún ìbílẹ̀ nílẹ̀ Yorùbá, kò sẹ́ni tí wọ kóòtù, kò sẹ́ni tí wọ dábòlẹ̀ gbàgẹ̀rẹ̀. Aṣọ tó jíire, aṣọ ìbílẹ̀ tó jíire ńlá bá lọ́rùn ọmọ Yorùbá. Kò pẹ́ dandan kó jẹ́ òfì, ó lè jẹ́ àdìrẹ tó jíire, ó lè jẹ́ aṣọ tá a rán lọ́nà àrà, agbádá tó jíire lọ́rùn ọkùnrin pẹ̀lú dànsíkí, fìlà ó lè jábí tí ajábí tọ̀dọ̀ mi, ó lè jẹ́ fìlà gọ̀bì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gèlè lórí àwọn ìyá wa ń kọ́, ìborùn léjìká wọn. Kò sí nǹkan tá a fẹ́ ṣe tá a lè gbàgbé wípé ìran Yorùbá, ìran tí Ọlọ́run ọba mi dá dáadáa ni, tọ́lọ́run ọba mi dá tó pé pérépéré. Mo wílẹ̀ kan mo ní àwọn ọdún kan ń bẹ tó jẹ́ pé wọ́n ti ní ìlú wọn tó jẹ́ ìdánimọ̀ wọn. Bákan náà lásìkò kásìkò tá a bá ń ṣe àwọn ọdún ìbílẹ̀ wọ̀nyí, òun náà ni àwọn arọ́kin, àwọn òǹpìtàn, àwọn òmọ̀tàn, àwọn àgbàlagbà tí wọ́n gbó lẹ́nu bíi jẹjẹ, tí wọ́n dá lẹ́nu tán dáńtọ́ lẹ́nu bíi ìgbín, tí wọ́n gbọ́n sásá bíi àṣàrùn. Ńbẹ̀ oríṣiríṣi òwe máa ń jẹ jáde, àwọn ọ̀rọ̀ kàbìtìkàbìtì nínú àwọn ọdún wọ̀nyí ni ti máa ń jẹ jáde. Ó lè jẹ jáde nínú ẹ̀sà, ó lè jẹ jáde nínú oríkì, ó lè jẹ jáde nínú orin. Bákan náà làwọn tí wọ́n ń lùlù wọn á máa fi lù powé lọ́lọ́kan ọ̀jọ̀kan. Ẹni tó bá létí ìlù yóò gbọ́ nǹkan tí wọ́n ń sọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bàbá ń sọ̀rọ̀ nípa ọdún ìbílẹ̀ nílẹ̀ Yorùbá. Ó jẹ́ ọdún tí kìí jẹ́ kí àwọn ewì alohùn ilẹ̀ Yorùbá kí wọ́n parẹ́. Bóyá ewì tààrà ni o, bóyá ìjálá ni o, ẹ̀sà ni o àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ó máa ń jẹ́ kó wá láti ìran dé ìran. Ìdí ni pé àwọn ọmọ kéékèèké tí wọ́n ṣàbápín níbi tọdún yìí, wọ́n ti wo bá a ṣe ń ṣe, wọ́n ti gbọ́ bá a ṣe ń kọ́, wọ́n ti wo bá a ṣe ń lù, wọ́n ti wo bá a ṣe ń jó. Lélẹ̀ tó túmọ̀ sí pé báwọn náà bá ṣe ń dàgbà yóò mọ̀ wọ́n láti máa ṣe bá a ti ń ṣe, bá a ṣe ń ṣe tó ṣe ń yípo yẹn. Náà ni wípé èdè àti àṣà wa kò parun, àwọn nǹkan àjogúnbá wa kò dì mẹ́rí, àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé wa ó sì wà ń bẹ̀ ní digbí. Lélẹ̀ tó túmọ̀ sí wípé gbogbo àwọn àṣà wa, gbogbo àwọn ọ̀rọ̀ ẹnu wa, gbogbo àwọn ìlú wa, gbogbo àwọn orin wa yóò sì wà níbẹ̀ títí ayé àìnípẹ̀kun. Bàbá wa ṣàmúlò rẹ̀, bàbá ṣàpọ́nlé ẹ̀, bàbá ṣètọ́jú ẹ̀ dáadáa. Lónìí àwọn tí ń bọ̀ lẹ́yìn wa ọ̀la wọ́n láǹfààní láti máa ṣe ìtọ́jú àti ìgbélárugẹ rẹ̀ títí ayé àìnípẹ̀kun. Eléyìí tá a bá lè ṣe, ẹ rí wípé ètò ìgbáyégbádùn nílẹ̀ Yorùbá yóò fẹsẹ̀ múlẹ̀ ju bó ṣe fẹsẹ̀ múlẹ̀ tẹ́lẹ̀ rí lọ. Ìran Yorùbá ẹ jẹ́ ká gbé èdè àti àṣà Yorùbá lárugẹ. Ìran Yorùbá ẹ jẹ́ ká ṣàpọ́nlé ń tó jẹ́ tiwa. Oyé yé mi. Bákan náà ni mo ní ìgbàgbọ́ àti ìrètí pé tó bá dá àyè kan ìran Yorùbá yóò fi àwọn ìlú kan á fi wọn kọ́gbọ́n. Àwọn ìlú bíi orílẹ̀-èdè China, bíi Japan, àwọn ìlú bíi India tó jẹ́ wípé wọn ò fi èdè wọn ṣeré, wọn ò fi àṣà wọn tàfàlà. Oyé yé mi pé tí ìran Yorùbá bá fẹ́ dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, dandan ni kí wọ́n padà kí wọ́n wẹ̀yìn wò. Ìdí ni pé orísun nìdí omi, gbòǹgbò lókun ẹ̀mí igi. Tẹ́ bá wá ròdò tó bá wá soge sórísun rẹ̀, irú odò bẹ́ẹ̀ kò sí nǹkan méjì, irú odò bẹ́ẹ̀ máa ń gbẹ táwótáwó ni. Èdè àti àṣà Yorùbá ò ní parun o, orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Akandọ̀rọ̀ Awíkonko lóko mi, mo sọ fún yín lẹ́ẹ̀kan sí wípé ẹ jẹ́ kí ìran Yorùbá parapọ̀ ká gbé èdè àti àṣà Yorùbá lárugẹ. Ẹ jẹ́ kí ìran Yorùbá parapọ̀ ká ṣe àpọ́nlé èdè àti àṣà wa. Yorùbá parapọ̀ lélẹ́yìí, Yorùbá ẹja parapọ̀, ẹja jọ gbé nǹkan tó jẹ́ tiwa lárugẹ. Yorùbá parapọ̀ náà lélẹ́yìí níbi tí a ti ṣàkópapọ̀ gbogbo nǹkan tọ́rọ̀ mọ́ èdè, tọ́rọ̀ mọ́ àṣà, tọ́rọ̀ mọ́ ìṣẹ̀ǹbáyé àti ìrírí àwa Yorùbá lápapọ̀. Ẹ má màmàjá, gbogbo rẹ̀ lè máa gbádùn lọ́lọ́kan ọ̀jọ̀kan. Agbédègbàṣà ní mí, agbédègbàṣà níyì,
agbẹ́dẹ̀gbàsà lárugẹ náà lẹ́mìí Àkàndá ọ̀rọ̀ Awíkonko sí abínibíni ó yàtọ̀ sábìlìtì a máa gbádùn ara wa dáadáa ẹja sàmọ́ mú bọ̀ ní sísẹ̀ntẹ̀lé ká máa yọ́bọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan èmi àtẹ̀yìn ni Ọlọ́run ọba ló sì kẹta wa á gbádùn ara wa àwa wà nínú àwọn tó jẹ́ pé yóò máa ṣe àkópamọ́ èdè àti àṣà Yorùbá sílẹ̀ di ọjọ́ iwájú ìgbàkígbà tó bá wù yín tẹ́ fẹ́ padà sí èdè àti àṣà Yorùbá ẹ̀ ní nílò láti kàwé mọ́ ẹ̀ ní nílò láti sòpò mọ́ ẹ̀ ní nílò láti pọ̀sẹ̀sẹ̀ bí kì í ṣe pé kẹ́ẹ̀kan máa ṣí láwẹ́láwẹ́ bí ìgbà téèyàn bá ń ṣíwé Àkàndá ọ̀rọ̀ Awíkonko mọ̀ ń dágbére ti kúkọ́ tàrùn kọ́ á tún láǹfààní láti tún pàdé Yorùbá parapọ̀ ẹ má gbàgbé láti tẹ̀ ẹ́ nìka kẹ́ẹ̀tókò lórí ìkànnì yìí fún àkọ́tún ni o àti ìgbàkígbà tí mo bá fi fídíò míì sí àyín kẹ́ẹ̀lẹ́ láǹfààní láti máa rí títí ìgbà míì tá pàdé Yorùbá ẹ máa rántí gbogbo gbà wípé tẹ́nitẹ́ni tèkísà ní tààtàn ẹlẹ́nu rírùn ńlọ́làmù yẹ èdè àti àṣà Yorùbá ò ní parun orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò minimini bí omi àfòwúrọ̀ pọn ó dàbọ̀.